Olódùmarè o wá dákun dábọ̀ tètè gbà wá. ìyẹn ò sí wọn olóṣèlú kété. àwọn ìránṣẹ́ Lucifer tí wọ́n kà fáṣọ èèyàn kóra. ọmọ olè ọmọ jàgùdà kan bẹ nílé ìgbìmọ̀ aṣòfin. èwo nínú ọjà yìí. níṣẹ́ ló máa ń ta slọ́ọ̀tì iṣẹ́ fáwọn èèyàn kiri tí wọ́n bá ti fẹ́ gbàyàn síṣẹ́ o. ọkàn ti gbègbètè pa. ọwọ́ kùsà ọ̀rọ̀ gbọ́rọ̀ gírí fákàfìkì bíi rẹ́nuwẹ́. ọ̀rọ̀ gbáǹkọ́ bíi ìjìnlẹ̀ èdè tó ṣẹ̀ṣẹ̀ jáde. àgbékalẹ̀ àròjinlẹ̀ iṣẹ́ ọpọlọ. látẹnu tó mọ̀gún olúmọ̀mí èdè bàbá èdè. ẹ gbọ́ ọ̀rọ̀ olóṣèlú àtàràlù. ilẹ̀ yẹn àgbàlù ń ṣe nípa ẹ̀. eléyìí yàtọ̀ sí gbogbo ewì. ó fẹ́ kò mú òkun yọ. ó sojú abẹ́ ọ̀rọ̀ ní kò. ó jáde kàṣàgbà ó yọ ọrùkú lálá. adúrú bílíọ̀nù dọ́là tíjọba àpapọ̀ ń fún wọn lọ́dọọdún. ó ti pọ̀ jù. síbẹ̀ ọ̀rọ̀ iná nípa ò mà lójú rárá o. ṣé náà mọ́ kọ́ máa ṣàn ká. òṣìkà kan ń bẹ́lẹ̀ ń làwọn ẹni tí ń bẹ nídìí iná mọ̀nàmọ́ná. Ìkòkò Ọ̀rọ̀-Iwa kọ́kọ́ ìkejì ni wàá ṣẹ́jú. ó ti wà káàkiri báyìí o. látẹnu tó mọ̀gún olúmọ̀mí èdè bàbá èdè. àgbọ̀túngbọ̀ ni ó kọjá bẹ́ẹ̀. ó ti jáde ẹ mẹ́ra o.